ta o mo wa la mo do nla ti gbe ogun bo mo awori bata a ma gbere fun wa 2019 awori day to dun ma yato gbugbu eyan mo awori ti lo toko loba loba ti joye gbugbo toko lu ilu gbugbo mo awori o leyin o di eje ki gbugbo wa ki a parapa lati se jajoyo ti awori day 2019 to dun a o bere aye lati ojo 24 osu kewa odun ti a wa yi ti ojo 37 awori day 2019 collection of awori and descendants in diaspora kandi awon ni won se agbate nibo ni o ti waye Dream Place Banquet Hall 11225 Business Street Austin Texas lao ti se to do yi for details and sponsorship registration and participation information please contact honorable Rudrat Kelomo Irawa Musa president lori +17188644742 and chief Ali Haji Latif Kende Saka legend chairman +19734247290 honorable Kodri Wale Lawan, PRO and Convention Secretary, +18329172179. Jingle sponsor by Chief and Chief Mrs. Aliaji, Latif Kende and Okemi, JP Saka, Ashoju and Iye Ashoju, a lot of Awori Kingdom in Diaspora. Ashishi. Awala Mudunla, Awala Mudunla,